Odemani chedeme agaye lo le manya bashi. Evadovo amekeye dana dolele vovovo kudama novinye amele mimulana dolele nona gbejijire Afrika gbongbome bedokita sike dana dolele vovovo le gbongbome pajia alo lintina me pajia Dr Malam Alhaji Bintilaye amesike duchune gbongbome bedo dada alo ntina me do dada Evadovo lo novinye dolele ke lenti o yo so avo so le chon dolele ke zun avi fofan na o dolele ke ye blao no te pereka o novinye si te ka banto ne agbenyale ekupata si pian Afrika gbongbome bedokita evadomia gbolo edolele kele nti o ma adido vivia adome yele duwa eta yele duwa ole o black to gbongbome ben sende a epe le blawa nkun o mu le po nu yedo a asido anye a fibrom bedo lele le don pona o ma alo do gbojo le nsume ya o nyonu ke o mu le se vivi ne soro wa alo no vie o do asidade vo o mu tele sanu ya gbongbome ben sendo si te kabanto pian we trivi wa mu le clear ya o la we na o kakaye o no vie amesia me la po we o la ten o vision na we enwa o ko o la do agbe o meye o to mnya wa tele po ko ko wa ba o vision la po no keke o la dena we ore no vie si te kabanto na ba po Alhaji Bintilaye be va kudo amma hame la docteur vovovo ke le don pona wa fike o la po le ma mi ayo le capo mo ya ji 90 97 02 87 allo mi ayo 70 30 70 71 91 65 76 83 e ba le ko zongo le alenka Africa be gbongbome Africa spiritual master le tote po si te kabanto na ba docteur alo iṣẹ́ ìmọ̀ fọlọ́kọ gbogbo ọjọ́ Àlàmísì báyìí náà la máa wá tẹ̀sí máa rí wá wò jákèjádò gbogbo àgbáláyé lórí Facebook lórí YouTube lórí TikTok lórí Instagram àti gbogbo ẹ̀rọ ayélujára wa tẹ̀ ń gbádùn wa tìǹbù sì ń dùn àkèyìn pé ẹ̀kú etí ìgbọ́ gbogbo gbà. ǹjẹ́ lọ́jọ́ tòní abàbàsùkò yìí kí bàbá wa Alhaji Rabiu Bintilaye Big Daddy Malam Rabiu Bintilaye Big Daddy tí wọ́n jẹ́ ògbóǹtarìgì inú ká fi ewé àti egbò kí a fi ṣe ọmọ ádámọ̀ lóore à ń kí wọn káàbọ̀ sójú iléeṣẹ́ ràdíò orí ọ̀lù pé ẹ káàbọ̀ sójú iléeṣẹ́ wa o. tó àwa náà ń kí yín o à ń kí gbogbo ilé o asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatu àtúnkí ẹ̀yin lẹ́sìn kristian náà pé ẹ kú ilé o àti ń kí ẹni ẹ̀sìn àbáláyé náà gbogbo wa nǹkan kan ní wa ẹ kú ilé o ẹ kú ilé o. tó ohun tá a fẹ́ sọ nípa rẹ̀ lọ́jọ́ tòní a sọ nípa àlùjọ̀nù gbólóhùn tí mo pè jáde yìí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn mọ̀ wípé àlùjọ̀nù àwọn ọmọ ń gbọ́ gbólóhùn yìí lóòótọ́ ṣùgbọ́n fàǹfà wà lórí ọ̀rọ̀ alálùjọ̀nù tá à ń wí yìí àwọn kan ń bẹ wọn ní ẹ má jà á tura wa kò sí ohun tí ń já àlùjọ̀nù àwọn kan sì ń bẹ wọn ní àlùjọ̀nù ń bẹ wọn sì ń fẹ̀rí ẹ̀ lé wa lọ́wọ́ ìwà bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá wa Malam Dr Bintilaye àlùjọ̀nù ṣó ń bẹ lóòótọ́ àbẹ́ òsì àlùjọ̀nù. àjànú ń bẹ o àjànú ń bẹ dínú wà nílùú bòmí ó pè jáàbù níbòmí ó pè ní pé èṣù ẹ̀mí òkùnkùn gbogbo kan náà bẹ́ẹ̀ ló ṣe wà ẹ̀mí òkùnkùn àlùjọ̀nù asọ́njọ́ kìnìún àná náà ní ọ̀rọ̀ wa tó kọjá lọ pé Ọlọ́run dá àlùjọ̀nù látara àná lọ́wọ́ ló Suratu Rahman ní ti kírísítẹ́nì ó rí bẹ́ẹ̀ náà yìí pé èṣù iná lọ tán Jódásì èṣù ló kó sínú ẹ̀ tó fi parọ́ mọ́ Jésù tí wọ́n kan Jésù mọ́ àgbẹ̀ tó fi mú Jésù lé wọn lọ́wọ́ èṣù náà nù àjẹ̀nù náà ni àwa láàrin àwọn àjẹ́ náà lọ́kọ̀ọ̀kan ní ti àwa ìbílẹ̀ tó jẹ́ pé àwa ẹlẹ́sìn kan àbáláyé wọ́n sọ wípé tí ṣe táyìn láàbù ká tó lè jẹun káwa náà lè bá jẹun yó ọ wà àárọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ṣùgbọ́n bó ṣe wà á ṣàlàyé on a demandé maintenant que est-ce qu'il y a djinn hein il faut aller voir Suratu Rahman djinn a dit Dieu créé les djinns langue levée après aussi là côté les chrétiens dans les bibles c'est djinn diable Satan qui a menti contre le Jésus Judas. C'est lui qui l'a monté. Jésus, on a attrapé Jésus, on l'a tué. Côté les traditionnels, les sanctuaires Dieu créés avant les deux religions là, on va dire qu'on va donner pour Satan d'abord avant qu'on va manger. Si le grand-père mangeait avant là, il va prendre la première partie là, il va mettre la terre, il va faire la terre avant que les religions reviennent là. C'est ça. Il y en a. tó òun náà lẹ ti gbọ́ yìí pé àlùjọ̀nù ń bẹ
ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè lọ́wọ́ bàbá náà ni wípé àlùjọ̀nú yìí ṣé èèyàn bíi tiwa ni àbáwọn yàtọ̀ sí àwọn ẹ̀dá bíi tiwa báyìí. àlìjànú kì í ṣe èèyàn bíi tiwa. àlìjànú ń bẹ olórí kan wà, olórí méjì wà, olórí mẹ́ta wà, olórí mẹ́rin wà títí lọ. wọ́n sì máa pẹ́ láyé. àlìjànú ń lò 500 years, 1,500 ọdún jù bẹ́ẹ̀ lọ. a tún máa tẹ̀síwájú pẹ̀tọ́ báyà torí kò sásìkò fún wa. àlìjànú ń bẹ, èmi ń bẹ tí ó kọ̀ sẹ̀sọ́ kí tí wọ́n máa forí nì. èmi ń bẹ tí pé orí báyìí ní wọ́n fi ẹsẹ̀ yóò kọ̀ sókè. omi sì wà tó ṣe pé orí 3, 4, 5 lónìí, ọjọ́ orí wọn sì máa kọ̀ tàwọn èèyàn lọ, wọ́n pẹ́ lórí ilẹ̀. àlìjànú ń bẹ o. lẹ́yìn náà yá lè jìnnà dìmọ̀dé kẹ́sìkì jìnnà yá jáàbù. yá náà yá ṣe kẹ́ 2 pieds, 3 pieds, 4 pieds, 5 pieds, yá lè jáàbù jìnnà qui marche avec la tête. Il faut mettre les pieds en haut, comme la tête. Il faut marcher avec la tête. Il y a les djinns. Si tu dis qu'il n'y a pas les djinns, tu vois maintenant là, ce qui m'a dit, c'est répondre d'abord. Après, on va continuer. Bon, maintenant, il faut voir ça. Il y a quelque chose maintenant là. Je vais te dire, tu vas comprendre bien là. Au Saudi, il y a les gens qui fument, parce que djinn là, c'est différent. Satan, diable, c'est différent. Il aime faire les fumer. Comme préparer là, c'est fumer qui sort là. Comme fumer qui sortit dans les sapements, moto ou bien la voiture là. C'est ça son nourriture. C'est pourquoi tu vois quelqu'un maintenant, il fume cigarette, il boit les gays, il fume gay. Après, il met la bouche là, dans les WC pour qu'il va fumer. Il y a beaucoup de gens maintenant qui rentrent dans les WC ou bien dans les gotthas. C'est quelle saleté. C'est ça qui fume. Il va content. Il y a beaucoup d'enfants qui sont gâtés maintenant à cause de ça. Il faut savoir que au-delà, c'est saleté. C'est Djinnou qui est dedans. Il y a ce que Djinnou a fait maintenant là, les gens tombés sur le. Aujourd'hui là, à du quoi falloir ba, en Djanombe, SMF a mené mal nilo. Avant quand même c'est vraiment informé gâché Simon. Tori Yesu. Listen, qu'on dit que du coup, il m'a fait un Simon. Ìdọ̀tí inú ìdọ̀tí yẹn máa gbé ní tọ́lẹ̀tì ní òfin jẹ́ pé kéèyàn máa gbé sẹ́là nínú tọ́lẹ̀tì tó bá lọ tọ́lẹ̀tì ní ìsìn wọ́n kọ́ wa ládùúgbò àtàwọn máa ṣe àwọn bàbá ajọ́ náà ní fẹ́ máa ń lọ wọ́n bọ́ sọkọ́ wọ́n fàtọ̀ síbi kan títí falẹ̀ àdúrà mẹ́tẹ́ máa ṣe torí pé ìdọ̀tí náà òórùn ni ẹ̀mí gba fóònù tí bá tẹ̀ ní portable dans les WC c'est pas bon. C'est pourquoi on a monté le prix qu'on va faire. Après ça aussi, la tradition aussi, la monter non. Avant que les gens arrivent. Quand il veut rentrer, c'est là. Tous les anciens, il va enlever son boubou, son pain. Il va laisser ça d'abord. Il tenait les choses qu'il va nettoyer quand il a fait, c'est fini là. Bon, aujourd'hui là, les gens rentrent dans la maison après le portable. C'est pourquoi c'est plutôt dis-nous rentrer celui-là. C'est ça. tó ohun tí wàá tún wá fẹ́ wá bèrè lọ́wọ́ yín náà ni wípé tí abádékáwá wò ó àwọn àlùjọ̀nú tẹ̀mẹ́nu báyìí kí ni ìbáṣepọ̀ wọn àtàwọn ènìyàn dáadáa ni wọ́n ṣe fún wa ní àbí aburú ni wọ́n ṣe fún wa. tó alhamdulilayi dé ọlọ́run fún wa ní kápá púpọ̀ lórí àwọn àjẹnú a ju àwọn àjẹnú lọ ṣùgbọ́n ọlọ́run fún wa lọ́lá jù wá lọ ọlá tiwa ni pé a lè kọ̀ǹtró wọn táwọn kọ̀ǹtró wọn ní ìsìn wọn ó fún wa lówó ẹni sọ lọ́dọ̀ àwọn àfáàní pé mo fẹ́ lówó lọ́dọ̀ àwọn onífòdú mo fẹ́ lówó mo fẹ́ ṣe nǹkan mo fẹ́ kọ́lé wọn ó fún ọ ṣùgbọ́n ọ padà ní pírọ́lẹ́mù náà ni nítorí wípé pírọ́lẹ́mù tó ní pé ọ wà lọ́dọ̀ wọn ní ìsìn ọlọ́ọ̀fẹ́ lé 3, 4, 5 wọn fún ọ àánú ó béèrè nǹkan tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ wọ́n ó sì ní ìdí nǹkan tó ṣe torí pé àdéhùn ni àwọn ẹ̀dá nísìn kọ̀sẹ́dà tó lè kọjá 100 ọdún láyé pàtẹ́ ẹ̀pẹ́ èèyàn pẹ́tẹ́ láyé 100 pé ọlọ́run láì kí ó ń tẹ̀ ọ̀fẹ́ àmọ́ ọdún yẹn gan kò ní jáde nulẹ̀ kò lè bọ́ta ṣùgbọ́n àwọn àjànù wọn ń lo 1000 years láyé ẹ̀mí wọn máa ń gùn ju àwọn ẹ̀dá lọ ṣùgbọ́n àwọn ẹ̀dá ní kápá lórí wọn fún kínní ẹ wà anabi Suleiman alayhi salatu wa salam Solomon nínú bíbù nínú àwọn oníbàbù nísìn anabi Suleiman
wọ́n ń kọ́ńtòrò àwọn àlìjànú lọ́pọ̀lọpọ̀ ó ti wá kú ibi tí wọ́n lè pààyà rẹ̀ àwọn ẹ̀yà alọ́lájù ẹ má jẹ́ àtìra wa bọnú tí ọ̀dá àjẹmọ́ bọnú ayé rẹ̀ báwọn àfa á ṣe rúkìá fún wọ́n ṣàdúrà fún tọmọ rẹ bá ti ń ṣe nǹkan tí ẹ kó ṣe nílé jáde sára rẹ tọmọ rẹ bá ti rìn kùtà bí ìyàwó rẹ jáde sára rẹ béèrè lọ́wọ́ àwọn àgbààgbà pé kí ni í ṣe nígbà tí o ti sì pé Kùránì dé àwọn àgbàjọ ní ìsìn wọn ṣàlàyé tó àdìjẹ máa fi nulẹ̀ wọn ní nǹkan tí ó pé káàgì àlọ́ orúkọ ó kú ònulẹ wọn ní tí wọn ìfọlẹ nulẹ̀ kó tó di pé àwọn ti ń da nǹkan rú dé lẹ́yìn náà ìtì tó wá fi kún ni pé lẹ́yìn ìgbà tí Ànábì Sùlẹ́mánù wá kú tán àwọn àjọ ní iṣẹ́ fún ń kọ̀ǹtóró wọn ń roko fún wọn ń sọlá fún yóò máa rán wọn ṣẹ́ yóò máa ṣe gbogbo ẹ̀ àmọ́ ọjọ́ tó kú ọ̀fọ̀ ọ̀rọ̀ gbọ̀ báyìí kú ni ìwò wọn bẹ ṣe wọn bẹ̀rù pé ọ̀gá wọn bẹ lókè tí àgbẹ̀tẹ̀ ẹ̀ bá wà ní sẹ́nẹ̀sì tọ́gà bá ń bẹ ń bẹ̀ ọ̀yà ti pé ẹran yẹn ṣiṣẹ́ wọ́n máa bẹ̀rù wa pé ọ̀gá mi wọ́n ń wò ó sì ti kú fún àìmọye ọdún kó tó di pé Ọlọ́run ara ikán lọ́wọ́ àlọ́rẹ̀ jẹ ọ̀pá náà ọ̀pá tó fi tilẹ̀ lọ́wọ́ awolẹ̀ gbàtà náà bí Sùlẹ́mánù wà wọlé ègbé wa o láti di obi àìmọye ọdún àti wà ń bì asọ́gà wa ti kú àtúwọ̀n ń sẹ́lẹ̀ wọ́n ń bẹ̀rù wọn àlè sí lóko wọn sẹ́lẹ̀ wọ́n sàn sẹ́lẹ̀ lóko ni ẹ̀rù ń bà wọ́n pé ọ̀gá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìtẹ́mọ̀ pé àwọn èèyàn Ọlọ́run dá wa lọ́lá ju àwọn àjẹun lọ àmọ́ ọ̀tọ́ bá gba àjẹun tí wọ́n bẹ̀rẹ̀ tí aláàjì bẹ́ẹ̀ ní sàásọ dédé faransé náà tí wọ́n bẹ̀rẹ̀ pé àwọn ẹ̀dá àti lágbára jù Ọlọ́run dá wa dá àwa lámọ̀ pé ní ìsìn tí ọba sí máa gínú ọbẹ̀ kò dùn tí ọba sí ọ̀nbẹ̀ kò dùn tí ọba sí irú ńbẹ̀ kò dùn tí ọba sí àmọ́ àwọn ẹranko ọ̀mọ́ àwọn àjànú ọ̀mọ́ wọ́n sì la ilé tí wọ́n bá ti wọ̀ lẹ́nà máa gbóná ni tí wọ́n bá wà rẹ obìnrin ní ìsìn kò ní rọ́kọ fẹ́ wọ́n máa ṣe faux promise fún wọ́n pè mọ́ mi wọ́n ta ń dà láàmú ẹlẹ́mi máa yọ ìyàwó iṣẹ́ ní báńkì kò ní rówó san ibi tí wọ́n gbà wọlé sí lá nígbà pé náà ti gbàgbọ́ pé nǹkan ẹni àti pé àjànú burú jù dé pé níta àtún jẹ so ìdínú tẹ pé alágbà àmọ́ ìtúsílẹ̀ ń bẹ ọ̀nà wà tá a lè ti gbára wa kó ń bẹ ok ọba ba lórí gbogbo ṣé Sùlẹ́mánù lè bọ́ ba ní ìbálágbá ni sọ́ba lórí ikú tí wọ́n kú jọ́nà ikú tó kú sọ́ba lórí ẹ̀ táwọn àtẹ́sẹ́ lọ ní ìsìn àwọn kan bẹ tẹ́ pé ọlọ́rọ̀ àwọn tó máa ń pa ẹ̀ ní níta lọ́nù Kùránì àkànṣọ tá à ń sọ lónìí níta ń sọ a máa ń pẹ́ ẹ̀ ẹlòmíì bẹ ní ìsìn ọwọ́ àlọ́ èbò ọwọ́ àbí náà gan ọlọ́kọ ó ti bímọ ọ̀sán náà àbáyọ fún wọ́n ṣe promise fún wọn àmúṣẹ fún ọmọ mi mutí ń wọnú ń fagbó ń lọ fọmi gọ́dà sínú ibi tó bá dọ̀tí làwọn èṣù gbé àwọn àjànú mi gbé lọ́pàá tẹ́kọ̀ mi wọ́n máa fa omi ga sí wọ́n mi gọ́tà kì í sáwọn náà obìnrin mi wà nísìnyí ó lè lọ́ra nǹkan lọ́jà nísìnyí nípa nǹkan tó pààyè lójú ọ̀nà lọ́pàá ilé ṣe ẹ̀ tí ò yẹ kó súnmọ́ ó sì lọ́kọ tó dáa tó wà responsible àmọ́ torí pé nítorí wàá ṣẹlẹ̀ yóò àwọn ya ara rẹ̀ kalẹ̀ fún àwọn tí ò lẹ́ka àwọn tí ò tọ́kọ ẹ̀ tẹ̀sán náà nǹkan ló wọlé sí la yọ máa dà pé wọ́n bá ń sùn lójú oorun yọ máa dà pé nǹkan kan ṣẹlẹ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ c'est un dit maintenant en Yoruba on va dire français maintenant là le diable a djinn là Anabi Sulaiman alayhi salam yà lè mọ́ kílẹ̀ djinn travaille beaucoup années il ne sait pas tous les djinns travaillent il ne sait pas que Anabi Sulaiman il est déjà mort Dieu a envoyé Mermette là, Babako, c'est lui qu'on a envoyé manger son bâtonnet. Il a tombé. Tous les dîners disent Allah Akbar Kabira. Il était sa tête comme ça là. Patron est mort depuis. On ne sait pas qu'il est mort. Ton fois maintenant, tout le monde courir à travers encore. C'est que je vais te dire maintenant qu'il faut sortir. Il y a beaucoup de choses qui te dérangent. On te promet, c'est zéro. Tout avec ton mari n'est pas problème. Un peu de choses maintenant là, ça cause problème. Il faut savoir que Djinnou rentré chez toi. Parce que la maison que les Djinnou a rentré là, c'est saut. Parce que Dieu a créé les Djinnou là, a fait l'enlever. Tout ça là maintenant là,
On demandait nous maintenant dans les radios maintenant que quelle est la solution. Il y a beaucoup de solutions. Il y a les gens là. Il fait papier, il paye au fondé. Il a vendu sa maison. Il a vendu terrain son papa. Après, c'est zéro. Il y a un enfant qui fumait gay. Il y a un enfant qui boit le bota. Ça va rendre, c'est qu'il est content. Bon, il faut faire tout ça là maintenant que. Because tous les satans appellent djinn. Djinn est différent. Djinn là, il y a djinn qui est bon. Il y a djinn qui n'est pas bon. C'est comme nous aussi. Il y a un musulman, il y a djinn chrétien, il y a djinn qui est satané. Bon, il reste dans les saletés. C'est pourquoi Tourari, qu'on l'a allumé maintenant, il faut allumer Tourari là. Il y a Tourari qui est bon, tu vas allumer dans sa maison. Assis à Saint-Papa là, il va donner Tourari. Tous les spirituels mauvais là, ça va quitter. Il faut voir grand catholique maintenant. Catholique là, c'est Tourari. Avant qu'il va prier, grand prier, il va faire Tourari. Que Odeur, mauvais n'est qu'à quitter. Tourari n'est qu'à rentrer. Tourari qui est bon, ça va renvoyer mauvais diable, mauvais. Tout ça là. Maintenant là, bon, fumer là, Satan est resté dans les saletés. C'est pourquoi. Il y a quelqu'un maintenant, il est marié, il faut promettre, on va le promettre. On va dire que maman, on va quitter à déranger. On va faire tout, on va dire que pasteur Mescoquerie, Alpha Mesco. C'est pas, il n'est pas de toi, mais il faut loin, ce qui n'est pas bon. Il faut aller voir, appelle nous. On va vers Rukia. Il y a beaucoup de choses. Si tu quelqu'un dit que tu demandes qui est fumé, si tu sors à la maison là, tu as démarré moto, tu as démarré voiture là, fumé qui sort sur les goudrons là, c'est fumé. Fumé là, c'est quelque chose. Il y a ce qui est bon. Tu vas fumer là. On dit que faut pas faire cigarette, mais on a écrit ça que cigarette là, c'est dangereux. C'est dangereux. Pour la santé. Pour la santé. Les gens c'était encore. Tout ça là, faut pas accepter la mort avec ton argent. Il y a une solution. Il n'y a pas que ce maintenant là. Il y a quelqu'un là. Il y a les gens là. Il m'a appelé avec hier là. Il y a les gens là. Il est 3 enfants, 4 enfants. Il n'y a pas un pour lui maintenant. Tout là. La femme sortie, amener l'enfant à la maison. Comme son sperme n'est pas bon. La femme sait qu'elle est là. Il est là, ça n'est pas quitté. Bon, quand même, aussi, tu as une solution. Toi, elle a dit, il t'a béré. L'autre, il y a des solutions. Tout. Gẹ́gẹ́ bí ètò tá à ń bá lọ, ìbéèrè tá a wá tó wá fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ Dr. Malam Bintlaye Big Daddy, òun náà ni wípé àlùjọ̀nú tí ẹ̀ ń sọ fún wa yìí, irú ìṣẹ̀lẹ̀ wo ni ó ṣẹlẹ̀ síyàn tí ẹ̀dá ò fi mọ̀ pé iṣẹ́ àlùjọ̀nú ni? Ṣé àlùjọ̀nú ìhùwàsí lára èèyàn ó yàtọ̀ sí ìtọ̀ pọ́júpọ́tọ̀ àbí kí àìsàn ó ṣèyàn? Ṣé ìyàtọ̀ wà láàrin ohun tí àlùjọ̀nú fi ń ṣèyàn àti àìsàn tí ń ṣe ni? A dúpẹ́ f'Ọlọ́run. Ìyàtọ̀ wà torí pé n tẹ́bìrì pé àlùjọ̀nú àtàìsàn á lọ bí àìsàn náà ká tó kó lórí ètò pé a ti ń sọ ti pé àmọ́ tá a bá tún lọ sínú tá à ń lọ ẹ̀ náà nípa ń sábòsí ni. tó alhamdulilayi tẹ́ bẹ̀rẹ̀ olóòtú ṣe rí pé àǹjànú wọ́n fi nǹkan ṣèyàn tó pọ̀ àṣàṣì ń bẹ àtọ́jú ní tẹ́lẹ̀ àránṣí sì ń bẹ ọfà sì wà wọ́n tàyàn lọ́fà àwọn ará abínèsè ní Togo àti mọ́pẹ́ Sakatu ní màálé ṣètì àmọ́ fún tẹ́ bẹ̀rẹ̀ láti tàn ní ẹ̀kọ́ kílíà èyí gbọ́n tán kò sẹ́nìkan tó gbọ́n tán ẹnìkan ò gbọ́dọ̀ bá nǹkan wọn kan jẹ́ pé kò ń le ga sọ ti ẹnu ayé ntẹ́mi máa ń pa tí mo ń sọ tẹ́ ń bẹ̀rẹ̀ nísìnyí pé àìsàn àjànú pọ̀ jù ní ìsìn lórí tó fi pọ̀ jù ní pé n tá ń jẹ àti nǹkan tí à ń wọ̀ ẹlòmíín wà lẹ́sẹ̀ kò gbọ́dọ̀ wọ aṣọ àwọ̀kù bíi aṣọ tí ń tà aṣọ bọ́síkọ̀rọ̀ ẹlòmíín ò gbọ́dọ̀ wọ̀ ògùn mi ò gbọ́dọ̀ kan ògùn tiẹ̀ ibi àjànú gbàgbẹ́ wọlé torí ẹni tó bọ́ sọ náà tó lọ dà síbi kan wọ́n sọ fún ẹni pé nǹkan yìí ó aṣọ báyìí kọ bọ́ láàmú lọ dànù ẹnì kó sì fowó rẹ̀ rà wọlé wá ẹ jẹ́ àkíyèsára ọwọ́ ibà lásán gbà mí nígbà tí kòrónà ṣẹlẹ̀ ní òní séèyàn lè bàyàn lọ́wọ́ ní gbogbo nǹkan rẹ̀ ká máa kíyèsára káwa náà ká sọjí ayé wa gbogbo nǹkan tí àjàn lè gbé sáré yẹn tẹ bá fẹ́ pàjẹ́ ńdá ìlàmù ní ìsìn tẹ bá kọ́ iṣẹ́ tẹ bá kọ́ ní ọkọ̀ tàbí kẹ̀kẹ́ tẹ̀ ń gùn ẹ kọ́ pé nǹkan bàjẹ́
ẹ̀yin náà tẹ́ bá lówó tẹ́lẹ̀ àwọn tó ń fẹ́ràn yín owó máa bàjẹ́ fún yín tẹ́ bá ń tajà tẹ́ mú 1 million 2 million 100 million ẹ̀mí lọ yáwó báńkì nísìn àmọ́yá àwọn ìyàtẹ́ lọ yáwó báńkì tẹ́mi sẹ́ni fún sẹ́kì àgbàna ẹ̀ ti mọ̀ pé àǹjẹ̀rún ti wọlé sára yín nǹkan tí ó dájú wọlé sára yín nípa oúnjẹ nípa nǹkan gbogbo nǹkan ó tẹ́jì fún yín ẹ̀yin gan mara yín ẹ̀mí ìsìn ara rẹ̀ mọ̀ gbọ́ lásán ní tí ẹ̀rẹ́ tẹ̀lé mọ̀ ọ̀rọ̀ báyìí ara mọ̀ ọ̀hún mi nǹkan máa ń ṣe mí fi mọ̀ yìí pé nǹkan ti wọlé sí ọlá ọ̀nà tá àjànú tó ní nǹkan tó gbóná ni ara náà ti dá àjànú túsàlà on l'a fabriqué dínú avec l'anglais belle túsàlà comment tu vas savoir que dínú rentre chez toi là peut-être tu es travail maintenant quelqu'un t'a promis moi pour c'est la fin du mois c'est fait prendre salaire c'est fait donner l'argent bon mais là ça devient faux promise il n'est pas de donner toi aussi là tu es allé prêter l'argent banque pour sec après c'est Agbana qui est arrivé tu n'as rien gagné il faudra que dínú rentre chez toi là il y a les moments que tu es content, tu es bien. Il y a les gens maintenant, ils ne pas porter les pains qui font les bossimets, quelque part là, à Bruni. Du coup, on a dit quelqu'un, il faut laisser aller, c'était ton pain. Bon, tu es porté. Et il y a son souhait dedans. Mais tu es pris, tu es porté maintenant. Tu vas ramasser pour les mois encore. Quand tu vois qu'un mois, son système est censé, on t'a promis, ça ne marche pas. Dans un mois, 3 garçons, ou bien 5 garçons, tu as baissé de ça. Et tu n'as rien gagné. Garçon aussi, la femme t'a promis pour me rencontrer. Maintenant, tu as pris ton salaire. Tu as rencontré. Après, il dit que ceci est en règle. Il ne faut pas me toucher. Il faut savoir qu'il y a beaucoup de choses. Because Dieu crié nous à faire facilement. C'est nous qui avons 16 problèmes. C'est ça que tu vas savoir que Dieu nous, c'est toi là. fún ẹ̀yin tẹ́ ẹ̀ náfààní tẹ́ ẹ̀ ń gbọ́ wa tẹ́ ẹ̀ wò wá jákèjádò gbogbo àgbáláyé bóyá ẹ̀yin ní ìṣòro kan àbí méjì nípa ọ̀rọ̀ àjọ̀nú tá à ń bá lọ yìí àbí ẹ̀yin ṣàkíyèsí kan ní ìgbésí ayé yín àbí ìgbésí ayé àwọn ọmọ yín àbáwọn tó súnmọ́ yín tẹ̀sí pé àjọ̀nú ó dàbí pé ti ń ṣe lára wọn ẹ pé òǹkà tó bẹ ní ojú àmóhùnmáwòrán tẹ́ ń wò yìí ẹ pé òǹkà yìí tẹ́ bá ti pé òǹkà yìí ẹ náfààní láti bá Dr. Malam Bintilaye sọ̀rọ̀ lórí wípé àjọ̀nú báwo la ṣe lè ṣe láti lè wọ́nà àbáyọ sí ọ̀rọ̀ àjọ̀nú ẹ pé òǹkà Dr. Bintilaye ǹjẹ́ láàrin ìṣẹ́jú méjì àtúnpadàbọ̀. ìdààmú ayé mi tó Olúwa. wọn kì í mọ̀ African spiritual master Dr. Malam Bintilaye Big Father ògbóǹtarìgì nínú kí a fi ewé àti egbò ṣe ìwòsàn fún ènìyàn irú àìsàn wo ló wà ní àgọ́ ara rẹ̀ tó ń kó ìdààmú bá ọ kí ni ohun tó ń da aṣọ bò tó ń pa ẹ́ lẹ́kún àìsàn wo ló dé ẹ mọ́lẹ̀ fún ọjọ́ pípẹ́ African spiritual master dé o láti kojú àwọn àìsàn bíi ibà pọ́njúpọ́tọ̀ ojú dídùn ikọ́ ife ikọ́ ẹ̀gbẹ orí fífọ́ ẹ̀yìn dídùn ọgbẹ́ inú nǹkan oṣù obìnrin tó ń yọ̀ tàbí tí kò jáde dáadáa àìrọ́mọbí oyún ìju tí a mọ̀ sí fibro ìdákọ́lẹ̀ nǹkan ọmọkùnrin àtọ̀ tó ṣàn tàbí tó rùn àìlèṣe ọkùnrin déédéé lórí obìnrin àìgbádùn ìbálòpọ̀ pẹ̀lú ọkọ ẹni ìtọ̀ ṣúgà tí a mọ̀ sí diabetes jẹ̀díjẹ̀dí ìṣẹ́gun ọ̀tá àìta ọjà ìràwọ̀ ẹni wíwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbéra ńlẹ̀ báyìí kí o kàn sí African spiritual master tí wọ́n bẹ ní Àkọ́yé Zongo ní Àyínká ẹ sì lè pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 90 97 02 87 tàbí 70 30 70 71 àti 98 65 76 83 àti èmi àti ẹ̀yin ẹ má jẹ́ kí a fi ìwòsàn wa dá ọ̀la o Ọlọ́run ò ní fi àìsàn lọ wá lẹ́gbẹ́ o African spiritual master wọ́n dángájíá nínú ká fi ewé àti egbò ṣe ìwòsàn. ìdààmú ayé mi tó Olúwa mi. ìdààmú ayé mi tó gẹ́. ó tó gẹ́. àbàdàn ayé mi tó gẹ́. so bàbá wa Malam Dr. Bintilaye Big Daddy nípa àwọn àjọ̀nú tí ẹ̀mẹ́nu báyìí ẹ wá dákun nínú ìgbésẹ̀ wa tí à ń lò nínú ayé tí àjọ̀nú bá wọnú ilé kan báwo lè yóò ṣe mọ̀ pé àjọ̀nú wọnú ilé náà àti pé ṣé ìkọ̀kọ̀ wà tí èèyàn lè máa ṣe tí àjọ̀nú òfin ní wọnú ilé èèyàn wá. bẹ́ẹ̀ni alhamdulilayi rabbil alamin àwọn bàbá wa ń jọ nígbà tí Kùránì ò tí ì dé lórí ìgbà tí Bíbélì ò tí ì dé láyé ànábì Mùsá ó yàtọ̀ sáná ayé Jésù yàtọ̀ sí ayé ànábì Muhammad gbogbo wọn bí ó wà bí òṣèlú náà ni bí ẹni pé ìran kan lọ ìran kan dé bí wọ́n bá ṣe gbé wá báwọn èèyàn bá ṣe wà bẹ́ẹ̀ làwọn ànábì náà ṣe lè sí ayé Noah ayé ànábì Ibrahim ànábì Ádámù gbogbo ẹ̀ àmọ́ sẹ́ẹ̀rí láyé àwọn bàbá wa wọ́n wá sọ pé
á palẹ̀ láró yóò bá gbọ́n o àwọn bàbá wa wọ́n ṣiṣẹ́ o á palẹ̀ láró á tún lé ṣe o ẹ má sọ bẹ́ẹ̀ fún yẹn ní ìsìn kò ní kàkún wọ́n á lọ ṣàgbẹ́ ẹran ìgbẹ́ ewúrẹ́ wọ́n máa dà sínú ìkòkò wọ́n tún wá fi sí àwọn àsìkò kan tó bọ́ sásìkò pọ́dún tàbí bá fẹ́ sí ìnáwó kan wọ́n á mú gbẹ ẹran ẹ̀ wọ́n á pò bí ọ̀dà wọ́n á fi gbálẹ̀ lẹ̀ wọ́n fi wọ́lẹ̀ lólé tí ìdun ìtalẹ̀ àpọ̀lọpọ̀ ọmọ táwọn ń pè bí àmọ́ tí bá ń gbowó tì mọ́ wọ́n á máa jáde nínú rẹ̀ àwọn ìtalẹ̀ náà wọ́n máa jáde kòkòrò bíi ògògò wọ́n sì máa kú ẹni jẹ́ mísìgbà náà wọ́n lọ sọ yẹn náà wọ́n sọ ńná Yorùbá ló lè máa tí mò ń sọ Yorùbá gangan ló máa tí mò ń sọ àmọ́ ní ìsìn tẹ́ bá sọ fún yàn pé ẹ palẹ̀ láró ẹ palẹ̀ nígbẹ́ màálù tàbí gbé ewúrẹ́ pé aró oko òòsàlẹ̀ ń ṣe nǹkan sì ni ń pa torí wọ́n ti gbà pé àwọn nǹkan kan ti wọlé báyìí ti gbẹ ẹran náà wọlé báyìí gbogbo nǹkan burúkú náà yóò jáde rẹ̀ tí èsì ṣe rọ́ téèyàn ó sì máa rí àwọn ìtalẹ̀ olóòtú sẹ́ẹ̀ máa ń jágbe ní ìtalẹ̀ àwọn kòkòrò mímì tí wọ́n ń tàyọ̀ tó máa ń tọ́ yóò sì máa jáde ẹ ti mọ̀ pé tàwọn àgbájọ ọ̀nà wọ́n sì fi tọ́ ilé ó sì dá gbogbo ó sì yí padà má lọ sí ayé tá a tún wà ní ìsìn náà láyé ànábì wọn mọ̀sálà sọ ní á sì rúkì àṣírí àkàkùrà ní ìsìn rẹ̀ àwọn onígbàgbọ́ wọ́n pè já lọ yalé sí mímọ́ àná ṣàdúrà tiwọn gbogbo nǹkan yìí wà tí ilé fi lè tùbà àmọ́ wà tá a jẹ́bilẹ̀ a máa ń tá a lè lò ó gbé wa ní ti Kùránì ni o ó gbé wa ní ti ìbílẹ̀ ni o ó gbé wa ní ti kírísítẹ̀ ni o gbogbo òǹṣe lọ́lọ́wọ́ ọba torí wípé ní tí mò ń sọ yìí tá a bá ń pàtì ní pàǹtì ẹ̀dá náà tẹ́ bá ń wo àwọn nǹkan mi gbàmí tẹ́ ń wo ètò Oríyọmí Àmúsàtì ẹ máa rí nǹkan oríṣiríṣi bàbá ó fọmọ lóyún obìnrin wà nílé ọkọ yóò lọ ọkọ méjì yóò lọ ọkọ mẹ́ta yóò ti bá pé ìyàn ka Kùránì ìyàn ka Bíbélì táyé la ṣe wà ṣe àbí a ti tún lọ sínú ayé mi nì fún kí ló jẹ́ máa sọ bẹ́ẹ̀ ni pé ẹ má jẹ́ ká ta nǹkan tí àwọn bàbá wa ṣe táyé èèyàn bá dàrú dé tó bá dá táwọn àwọn àgbàjọ ibi tí wọ́n gbádé táyé èèyàn bá bàjẹ́ tó lọ èrè tí ò rí kankan ṣe pàápàá fẹ́yàwó kan sí ìyàwó rẹ̀ ọjọ́ méjì bí wọ́n ti mọ̀ pé ìyàwó àkọ́ni tí òfin afọkọ̀ bóyá ń tàṣe àgèrè ń ṣèṣekúṣe tó bá ṣe ọdọkùnrin kan nù ọdọkùnrin kejì ọkùnrin fẹ́kẹ̀ta fẹ́kẹ̀rẹ̀ ní tí a ń sọ ó ti wà kí Kùránì tó sọ pé súnà kéèyàn fẹ́yàwó mẹ́rin àwọn àbáwá ti ń ṣe tipẹ́ tó ń dà pé tóbi bá ti ń tàṣẹ láti ti ṣe sìnà tàbí ń ṣe tí ọ̀dà ọkọ ò ní rí ṣe wọ́n sáré pé yóò rí kan tí ó gbọ́ tiẹ̀ náà ni iná ni túmọ̀ tá à ń sọ ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń sọ̀rọ̀ lórí Facebook tí wọ́n máa ń pè ní talẹ̀ tí wọ́n máa pé wọ́n pa iláró tí wọ́n máa pé wọ́n ń wọlé pẹ̀lú ìgbẹ́ ewúrẹ́ torí ìgbẹ́ ewúrẹ́ apàgùn ni ìgbẹ́ ewúrẹ́ ajáàgùn ni ìgbẹ́ ewúrẹ́ yóò lé nǹkan burú jáde kúrò nínú ilé òrí ọ̀wọ́lé wa ta ló wá máa fẹ́ mọ̀ ní ìsìn ní tẹ́ ẹ béèrè ọ̀rọ̀ olóòtú. tó ẹ̀yin tí ẹ láǹfààní tí ẹ ń gbọ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé àlùjọ̀nú là ń sọ parẹ́ lọ́jọ́ tòní ibi tí wọ́n á fẹ́ gbà wọlé fún bàbá wa Malam Dr. Bítíláyé ni pé kí ni ìbáṣepọ̀ àlùjọ̀nú àti àìsàn. ìbáṣepọ̀ àlùjọ̀nú àti àìsàn kí n tó dáhùn ọkọ sọ nǹkan ṣẹ́jú méjì kan náà ní faransé ṣùgbọ́n náà dèmàdé àfọ̀nlá pé ọmọ ń fa pàtàkì dínú avec l'homme en fait spirituel on l'a Togo maintenant pour dire faire la français tous les pays il faut remarquer ce que c'est avant ancien là si dit quelqu'un problème là ou bien quelqu'un problème là chaque année avant que Coran arrive avant que Bible arrive avant Coran aussi arrivé là ancien papa là il va cesser les scier, caca, les abris, les cerfs. Il va menacer dans l'eau. Ça va rester dans les Canaries. Il va nettoyer toute la maison quand la fête est arrivée. Il y a un promis. Ça va sortir, c'est blanc. Comme si tu es scié, si tu es scié, c'est qui sont blancs là. Ça va sortir la terre.
C'est ça qui boit le sang au sang. C'est la même. Les sorciers passaient là-bas même pour gâter la maison. Bon, quand on a mis les sciés, les cerfs là, cabris là, quand il n'y a pas carreau le moment là, il n'y a rien. Bon, c'est ça qui va nettoyer la maison. Tout ce qui a été là, ça va sortir. Il faut savoir que ancien, voilà, il sait tout de ça. Mauvais résultat, ça va sortir. Ça va gâter tous les mauvais. Mais ça va devenir une nouveauté. Les gens qui donnent là-bas, ça va devenir une nouveauté. Les mauvais vont partir. Aujourd'hui, là, on a oublié tout. Bon, quand Courané s'est arrivé là, on fait Rukia. On prie. On fait un tout. On l'a fait. Bon, après, quand Bibo s'est arrivé là, on va dire qu'on va aller dans la maison pour faire maison, nouveauté maison. Il fallait prier là-bas, afin le nom de Jésus-Christ. Allez, salam. Au nom de Jésus, tous les mauvais sortent. Tout ça là, c'est la même chose. Ça va aider aussi pour les spirituels, pour les djinns. Il a demandé encore maintenant que... Est-ce que tu as demandé encore? Les maladies là, avec les djinns là, ça marche. Il faut faire maintenant là. Tu ne bois pas à l'école. Mais ceux qui sont dans les radios ne boivent pas à l'école. Bon, ils boivent son avis. Ils fument. Les djinns, les diables, quand tu es diabète, ou bien tu es paralysé, ou bien il y a quelque chose qui t'a dérangé. On dit qu'il ne faut pas boire à l'école. On te dit fumer. Quand tu mets à le mettre en même temps sur le fumer, les djinns qui sont assis, ils cessent problème pour toi, il va t'envoyer malheur. Bon, quand tu n'es pas boire là, il est resté tranquille. Quand tu mets à le mettre fumer là, il va courir pour mal ami. Oh, ça va, tu es devenu ami. C'est comme ça maladie a fait les djinns. Bon, il y a les gens maintenant là. Il est là. Côté les djinns, djinns est différent. La fait djinn là, ça fait 100 et quelques. Différent. Puis déranger au sang là. Bon, maintenant là, tu es là maintenant là, tu n'as pas de problème à faire quelque chose. Côté les djinns. Bon, djinns, c'est maintenant que on dit que tu allais faire la liste. Hospital. Dans les hospitaux. On t'a dit maintenant là que faut pas fumer, faut pas manger gombo, faut pas manger salade, faut pas un peu sucre, ou bien sel un peu. Quand il a écouté, tu es responsable, tu n'es pas touché ça. Bon, le sucre, tu as vu que là, depuis là, mon frère là, j'ai fait manger. Je vais manger la pâte là, ça ne passe pas, je vais boire, faire soda petit. Et ce que tu as douté, ça, tout ça là, il est content, il va courir en même temps là. Oh. Quand on me dit boire, on dit de boire là, il y a quoi? Pour laisser aux gens là, pour boire, tu vas être content. Il est content. C'est pourquoi c'est toi-même qui vas appeler les diables. C'est toi-même qui vas appeler les djinns. Quand tu as douté soda bien, tu vas manger la pâte, il est content, il va rentrer chez toi. Mais là, si tu n'es rien, mais là, tu n'es pas 25 francs même, tu n'es pas 200 même, tu n'es pas 100 francs. Si tu veux boire à l'école, Guinée, c'est la même là. Tu ne sais pas comment on vend. 10, c'est comment on vend. Tous les boissons là, c'est différent là. Bon, si tu as mis, tu bois Asara, ou bien Sodavi, un fait là. Si tu veux boire Toussou, il y a quelqu'un qui va te cadeau pour toi. Parce que c'est pas sel, c'est petit là. C'est pourquoi Diabou rentre au sang là. Ce que tu as demandé, c'est ça. C'est pas ojú aago yẹ́rẹ̀ pé aago ọ̀hún ó ti ń rebi àná ìbéèrè tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá wa Malam Dr. Bintilaye òun náà ní pé tí àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé yálà nílùú Togo, Nàìjíríà, Benin, Ghana, Côte d'Ivoire, Mali, wọ́n ń gbọ́ wa ní France, wọ́n ń gbọ́ wa ní Brazil, àwọn tó ń gbọ́ wa ní USA, àwọn tó ń sì ń gbọ́ wa ní France, àwọn tó ń gbọ́ wa ní UK, United Kingdom, tí wọ́n bá ṣe tán láti kàn sí yín àbí láti béèrè ìbéèrè àbí láti wádìí lórí àwọn àìsàn tí ń ṣe wọ́n àti ipa tí àjọ̀nú ń kó lára wọn. Ẹlòmíì bí aláǹgànná ni ó mọ̀ ṣe ó sì jẹ́ pé bóyá èèwọ̀ ló jẹ́ àbá àjọ̀nú ni àbá àìsàn ló jẹ́. Báwo ló ṣe lè kàn sí yín? Wọ́n kàn sí wa látòrí 90 22 81 53. Nígbà tá a ti bẹ̀rẹ̀ àwọn èèyàn ń pè wá wọ́n sì ń kọ́ àti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ ṣùgbọ́n àgbọ̀ ọmọ sórí ètò tó
ìwọ tó bá rọ́kọ fẹ́ ni tàbí nǹkan kan bá ń dọ̀ láàmú ni gbogbo ìṣòro tó mọ̀ pé nǹkan lọ́wọ́ náà rẹ̀ ọ̀sẹ̀ tí mọ̀ láwọ̀ nù tàwọn àjẹ́ lọ àwọn ayé bí èèyàn sì máa bọ́ sọ́wọ́ wọn ṣùgbọ́n pè wá lórí 90 90 22 81 53 90 22 81 53 98 65 76 83 98 65 76 83 ẹ pè wá lẹ́yìn náà appelle-nous sur le numéro si tu as problème tu es tous les pays tu es là on travaille beaucoup ça marche à cause de nous le dire because quand c'est pour toi rentrer c'est toi là ou bien Dieu là on va parler beaucoup il y a 99 ou bien 100 et quelques là différents bon quand ton enfant là il boit ou bien fumer il est censé il n'est pas trouvé le mari le quelqu'un t'a promis t'as fendu mais sans ton papa lui donner mari aller échanger après il est marié là-bas il t'a abandonné. Il y a beaucoup de choses. 90, 22, 81, 53. 90, 22, 81, 53. 98, 65, 76, 83. 98, 65, 76. Je vais te dire que maintenant, tout démarre là. Tu vois, il faut qu'on pense à Dieu. Sarah, c'est important. Toi-même, faut pas. Tu as offert boutique là. Les gens finissent toi matin. Donnez-moi ce que je vais manger. Tu l'as renvoyé. Tu ne sais pas que c'est Dieu qui l'a envoyé, c'est toi pour comprendre accepter ton prière. Il faut aider au sang, il faut pitié au sang. On va bon nous sommes ici, on lit moi. Il faut aller dans des wéré. Pour voir du sang boumé. On l'a renvoyé sur. Il va tout d'aller. Et le con là. Il canne tout le monde sans l'eau. Ça là, ça guérit au sang même. Il faut parler tout des malades. C'est ça. 98 65 76 83 90 22 81 53. tó láàrin ìṣẹ́jú kan sí kejì kúrò di pé àkọlò rẹ̀ àtẹ́gùn yìí mò ń padà bọ̀ wá láàrin ìṣẹ́jú kan. Que tu sois en bonne santé. Le remarquable African Spiritual Master Dr. Malam Al-Radi Bintilaye Big Fada, un grand savant de la médecine des plantes et des herbes. De quelle maladie souffrez-vous? Quel est ce mal personnel qui vous fait pleurer? Quelle maladie vous a cloué au lit pour une très longue durée? African Spiritual Master est là pour combattre toutes les maladies telles que paludisme, les maux des yeux, les maux de tête, les troubles de reins, les blessures intestinales, les règles douloureuses ou irrégulières, la stérilité, fibrome, faiblesse sexuelle, oligospermie, diabète, mauvais œil, faible ventre, consultation spirituelle et plein d'autres. Dirigez-vous vite à African Spiritual Master qui se situe dans le quartier d'Agwe Zongo à Alinka. Vous pouvez aussi les contacter sur le numéro 90 97 05 87 ou 70 30 70 71 ou encore 98 65 76 83. Vous et moi, prenons en main notre santé, que Dieu nous épargne des maladies. African Spiritual Master, ils sont exceptionnels dans les usages des plantes et des herbes pour la santé. Je souhaite que tu prospères à tous égards. tó a lè rojú ọjọ́ mùsùlùkùn gẹ́gẹ́ bí òkúta àmúwá fún wa lọ́jọ́ tòní ńlá sọ nípa àǹjọ̀nú ipa tí àǹjọ̀nú kó nù gbèsè ayé wa àti àwọn ọ̀nà tí àǹjọ̀nú jẹ́ kí àìsàn wọlé sí wa lára gbogbo ẹ̀ lè ti gbọ́ látẹnu Dr. Malam Bintilaye Big Daddy. Ìbéèrè tí a fi kásẹ̀ ètò yìí lẹ̀ náà ni pé báwo la ṣe lè ṣe é tí a ní fi kàbákò àlùjọ̀nú. tó nítorí àlè sí ni pé ká máa dúpẹ́ fọ́lọ́ ní gbogbo wa kéde àti máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ èdè Yorùbá ni o èdè Arábù ni o èdè Hebrew ni ti àwọn Christian ni o ẹ̀sìn kan àbáláyé ni ká mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni wá ká sì máa dúpẹ́ fọ́lọ́ ọba a máa bọ́ọ̀nù kan lẹ́yìn náà ká sì mọ̀ wípé gbogbo nǹkan láyé tọ́lọ́ ni lẹ́yìn náà wà tó ní pé ẹ kàn sí wa gẹ́gẹ́ bí tí olóòtú sọ ilé tí àǹjànú náà bá wọ̀ àwọn tùwàrí tẹ́ fi síbẹ̀ tó jẹ́ ní tí àwọn àǹjànú tó dùn tí wọ́n gbọ́ tí ó lé ní tí ọ̀dà pò ní tẹ́ fi fọlé yín ó kọ́ ọlọ́run tẹ́ lò ní o nǹkan tẹ́ fi ṣe létí pé tẹ́ bá ra lẹ̀ láti bí àti ń ra lẹ̀ èèyàn tí máa kọ́kọ́ tọ́jú nǹkan ọ̀lẹ́ra yín náà wọ́n bọ̀ yọ yín náà sí wọ́n bọ̀ tún ṣe tí pé àǹjànú kò ní wọlé kò ní wọ ara ọmọ rẹ sí tó àṣetẹ mẹ̀sán bẹ́ẹ̀ tó àṣetẹ tẹ̀rẹ́ bẹ́ẹ̀ tó
à partir de cet terrain, c'est ça que tu vas prier d'abord. Renvoyer. Les mots faits, c'est plutôt à rentrer ta maison là. Il y a les solutions. Il y a les livres. Il y a tu as dit que ça va renvoyer. Ton enfant n'est pas devenir bandit. Ton enfant n'est pas devenir quelqu'un qui va boire gay. Ton enfant n'est pas devenir quelqu'un qui va boire le gotha. Ça qui sous, quand tu rentres aux toilettes, tout ça là, il ne faut pas amener le portable dans les toilettes. C'est plutôt passer là-bas pour rentrer au sein là. Il y a beaucoup de mauvais spirituels dans les toilettes. On va parler après. Quand tu vas aller doucer, même il faut laisser le portable pas. Tout ça là, ça me l'est beaucoup. Tout ce que tu vas faire à la maison, que mon père, c'est pas loin, c'est toi, ton enfant, ta maison là. Il y en a tout. C'est ça. Dieu va te bénir. Et ça là, je crois que là, alors, so àdéhùn jù báyìí lọ pẹ̀lú ògo Ọlọ́run ọba tó ọjọ́ mẹ́jọ ẹ̀ tí wọ́n náfààní láti pàdé wa lórí àkótó ètò èyí tí a pè ní ìlera lọ́rọ̀ Monsieur Avetom ní tẹkinísẹ́ tó ń gbé sókè tó ń gbé sílẹ̀ ambassadọ Ọlátúndé Elétòfẹ́ lèmi jẹ́ bàbá wa Malam Dr. Bísíláì àlejò wa lórí ètò yìí ǹjẹ́ àwọn àfẹ́lẹ́ ìdàgbòdo fún wa pé ó di ọjọ́ mẹ́jọ ó dìgbà.